Yàtọ̀ sí pé à ń sa oògùn tó lè palẹ̀ gbogbo wọn mọ́ tó lódùmarè ó sọ̀kalẹ̀ látọ̀run tí ó dá wàhálà lẹ̀ gbogbo wọn pátápátá tí wọ́n lọ tó ní sí mọ́. Ṣùgbọ́n gbogbo ọgbọ́n ta ò ká lè fẹ́ dá ó láti lọ́wọ́ olórí wa nínú. Ìṣẹ̀ṣe èdèlè bẹ́ẹ̀ ni kèésì ìgbèrí. Ìṣẹ̀ṣe fẹ́ mi ìjọlẹ̀ ìjà lọ. Torí pọ̀ mo lè jẹ́ wọ́n mọ̀ ń. Bàbá tó ní mí, ẹ mọ̀ gbọ́ bí mo ti ń wí. Ìṣẹ̀ṣe fẹ́ mi, ó fẹ́ mi ìjọlẹ̀ ìjà lọ. Ìṣẹ̀ṣe fẹ́ mi, ó fẹ́ mi Orúkọ tèmi ni Olóyè Mobọ́lájí Ajákìtìpá, ọba Ètùtù ìlú Ṣàó. Lórí ètò ìṣẹ̀ṣe tá à ń ṣe lọ́jọ́ ìní, a ò tí ì ní àbáyọrí rere lọ́dọ̀ àwọn ìjọba wa ní ìpínlẹ̀ Kwara. A rí pé wọn ò tí ì bá wa ṣe nǹkan tí ó yẹ kí wọ́n ṣe fún wa lórí ètò ìṣẹ̀ṣe yìí. Àwa ń bẹ̀ wọ́n lórúkọ Olódùmarè, wọ́n bẹ̀ wọ́n pẹ̀lú orúkọ àwọn ọ̀rúnmọlẹ̀ wa wípé kí wọ́n jọ jàre kí wọ́n wá bá wa ṣe, kí wọ́n fún wa ní àyájọ́ ọjọ́ ìṣẹ̀ṣe ọjọ́ òní gẹ́gẹ́ bí àwọn ìpínlẹ̀ yòókù ṣe ń ṣe ní ilẹ̀ Yorùbá yòókù káàkiri. Kí Olódùmarè jẹ́ kí àṣeyọrí bá wa. Èyí ni à ń fẹ́. Gbogbo ìgbìyànjú wa kò tí ì yọ lórí kí àwọn ìjọba lè bá ṣe nǹkan wọ̀nyí fún wa. Olódùmarè yóò wá jẹ́ kó yọ. À ń bẹ àwọn ìjọba kan wá ràn wá lọ́wọ́ láti bá a ṣe. Wọ́n fún wa ní àyájọ́ ọjọ́ tiwa tó jẹ́ ti ìṣẹ̀ṣe. Ìpínlẹ̀ Kwara, Olódùmarè jẹ́ kó ṣeé ṣe fún wa o. Ìjọba náà kò ní dàrú. Àwọn ìjọba wa ayé wọn ò ní dojúrú o. Wọ́n á máa mọ̀ ọ́ ṣe bí wọ́n ṣe ń ṣe tó fi ṣe é ṣe. Olódùmarè fún wa níyẹn náà ṣe. Wọ́n bá a ṣe eléyìí náà kó yọrí sí èrè. Yìí ni à ń bẹ̀ wọ́n fún. Olódùmarè jẹ́ kó dára. Ọgbọ́n ìmọ̀ àti òye sì wà, èyí tó yè kooro tó yẹ ká gbìyànjú láti fi ṣe àkóso irú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣùgbọ́n wọn ò tí ì pe àwọn oníṣẹ̀ṣe sí ọ̀rọ̀ yìí fún àkóso bẹ̀. Nígbà tí wọ́n bá pe àwọn oníṣẹ̀ṣe sí ọ̀rọ̀ yìí, náà ni a tó lè tó bí wọ́n ṣe ń tó fi lè tò mínímíní. Torí pé ó ní ohun tá a lè ṣe yàtọ̀ sí pé à ń sa oògùn tó lè palẹ̀ gbogbo wọn mọ́ tó lódùmarè ó sọ̀kalẹ̀ látọ̀run tí ó dá wàhálà lẹ̀ gbogbo wọn pátápátá tí wọ́n lọ tó ní sí mọ́. Ṣùgbọ́n gbogbo ọgbọ́n ta ò ká lè fẹ́ dá ó láti lọ́wọ́ olórí wa nínú ní ìpínlẹ̀. Tí olórí ò bá ṣe bẹ́ẹ̀ fún wa ní ìpínlẹ̀ wa, a ò lè rí ìjà gbogbo ìpínlẹ̀ yìí gbèjà. Àfi tí àwa ìlú bá ṣe tìlú wa káàkiri ní kọ̀ọ̀kan ló kù. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ká ṣe é lórí gbogbo ìpínlẹ̀, a lè ṣe é tí Ọlọ́run ti ṣe gbogbo kan Ifá. A ní Ifá tó dájú pé ní ìgbà tá a bá dá Ifá, tá a bá ṣe ètùtù tó yẹ lórí ẹ̀, gbogbo àwọn ẹ̀mí burúkú wọ̀nyí wọn á bá ti wọn lọ, wọn à nílè dénú sí wa mọ́. Orúkọ tèmi ni Olóyè Mobọ́lájí Ajákìtìpá, ọba Ètùtù ìlú Ṣàó.
Bàbá tí mo ní ẹgbẹ́ tí mo wí ní àbẹ́ ẹ̀kọ́. Ọjà ìjàlè nílé ayé yìí gbogbo ẹjọ́ bá fẹ́ sáwọ́ ẹja tọ́ra ṣe. Ìṣẹ̀ṣẹ̀ ìjàlè bẹ́ẹ̀ ni tèésì ìgérí. Ìṣẹ̀ṣẹ̀ fẹ́ mi ìjọlè jíjà lọ. Torí pọ̀ mo lè jẹ́ wọ́n mọ̀ ọ́n. Bàbá tó ní mí ẹ mọ̀ gbọ́ bí mo ti ń wí. Ìṣẹ̀ṣẹ̀ fẹ́ mi ó pè mí ìjọlè jíjà lọ. Ìṣẹ̀ṣẹ̀ fẹ́ mi ó pè mí ìjọlè.